Ọba Adewale CEO Glory of God Meta Business ní sọjọ́bí ló ní báńkì. Ẹ̀sà ògbé ológbòjò Bájídé ọmọ Arégún símọ́ délé ọkọ. Olúyọ̀lé ọmọ jẹ ìgbín-jẹ karahun òkú ọdún. Olójú ẹni tó lè lọ olójú ẹni tó lè lọ. Olójú ẹni tó lè lọ olójú ẹni tó lè lọ. Bí mo bá ń re Ìbàdàn nílé Olúyọ̀lé, olójú ẹni tó lè lọ. Olójú ẹni tó lè lọ olójú ẹni tó lè lọ. Bí mo bá ń re Ìbàdàn nílé Olúyọ̀lé, olójú ẹni tó lè lọ. Fọlọ́wọ́n bá tó dá mi sílé ayé ń bí. Mẹ́bọ́ ní ní sọ́jọ́ bí bàbá mi Ọba Adewale CEO Glory of God ní sọ́jọ́ bí ló ní òkú ọdún. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí lọ́wọ́n bá. Ọdọọdún láàárọ̀ orógbó, ọdọọdún láàárọ̀ Awùsá. Ọ̀rí ọdọọdún láàárọ̀ mòbí lórí àtẹ̀bí ọdún bá ti dé ní pèrègún mẹ́wàá tutù wálé ayé. Ó ti sọdún èyí koríjó sẹ́mi ìtòwó tọmọta ìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́ Olódùmarè ọba tó nílé ayé bí. Bàbá mi Ọba Adewale mo pé mo súnmọ́ bá níwọ̀n égbé ìjókì kí ọlá mo jìnnà sọ́ba lébè mẹ́fà. Kàkà kí n rọ́bà bí máa yá di mọ́kùn ẹ̀sìn ọba. Ọbọ̀ òpàrán mi rí ọbọ̀ mọ̀gbà mi lẹ́ni òkú ọdún oṣù kwa àṣeyẹ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó Ọba Adewale mo pé bó ti wù kó pẹ́lẹ́ ayé tó. Aláwùrà bí oníjó tanamọ̀ sáré ọmọ ìgbà rẹ̀ ti lò yọ lọ́hùn níjó pa ọ́ lẹ́kún. Mo kó nírèlẹ̀ ó sì mọ̀ká lọ́la dání wálé ayé. Ọmọ Olúyọ̀lé ọmọ àjòrò sùn òkú ọdún oṣù wá àṣeyẹ. Inú ilé ló bá wà kówó dẹ́yìn kúlé ló bá wà kówó dẹ̀dẹ̀ wò. Ìyàrá ló bá wà kówó kankan lé jáde lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Olúyọ̀lé Olúyọ̀lé ni ọ́. Olúyọ̀lé ọmọ àjòrò sùn ìwọ lọ máa jẹ ìgbéyọ̀ máa fi ìkara ń fọ́rí mu. Ìbàdàn májàmájà tán fi ń kára wájú lẹ́rú. Ọ̀rí owó jàjàjàrí kókó wọn níran bàbá tó bí ọlọ́mọ máa gbọ́ sásá ogun tí ò ní sá. Ọmọ gbọ́ yàyà mọ̀mọ́ ìyá Ìbàdàn yìí ní bákàlù kan bẹ̀rẹ̀ lójú ogun tẹ́gbọ̀n gbọ̀nà sómi sùúrùsù. Ìbàdàn ló òjò ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ogun. Àgbàlá Bíkúnlé mo kójó kó bá bẹ́ẹ̀ lómi lọ. Ọba Adewale so ń gbọ́dọ̀ ẹnu mi lọ. Àgbàlá Bíkúnlé yín ti tó kòkó ó sáré. Ọmọ àgbọ́sá sóògùn mọ́mọ́ sani ọ̀rí Ìbàdàn níbánisọ̀ rí àìsíní lọ sójú ogun ìjàgboro níjà Ìbàdàn. Bí bá relé àwọn bàbá tó bí ọlọ́mọ Ọba Adewale ẹ̀sọ̀gbọ́n ni ẹ̀sọ̀gbọ́n aró ògbójò aróde ògbólúkẹ́sọ̀ ògbólú ẹnu mi sọ̀gbọ́yọ̀ kí ọmọ rí kéèyàn gbọ̀ngàn. Òjò láró mi wẹ̀ nílé arólú òní mi òjò ọ̀la mi òjò dákun mọ́ bẹ̀rẹ̀ mi ò ní délé ọmọ Arégún sí mọ́ délé ọkọ. Bí bá relé àwọn bàbá tó bí ọlọ́mọ iwájú ológbòjò ìgbà eégún ni ẹ̀yìn ológbòjò ìgbà eégún ni ọ̀tún àtòsí ológbòjò ńkọ́ ìgbà eégún ni. Mo wòkè mo wọlẹ̀ mo rí bí wọ́n kẹgbẹ̀rún eégún sínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ arólú owó mọ̀ pé ara Okodi ló lomi àfọ́nroro ara pápá wo lólódò gangan gẹ́gẹ́ lomi tí wọ́n mu nínú ilé àwọn bàbá rẹ̀. Àṣejì rẹ̀ lomi abùmùbù àṣejì rẹ̀ lomi abùmùbù bọ́jú nù ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ẹlẹ́yẹlé lomi títẹrù tọmọ láyípo ó mu. Àṣeyí sàmọ́dún mo pàṣẹ yí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí lọ́la dání wálé ayé. Pẹ́pẹ́pẹ́ lówó ṣe nílé àárọ̀ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹ̀tẹ̀ náà. Ó ti sọdún èyí koríjó sẹ́mi ìtòwó tọmọta ìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Onírèlẹ̀ ó sì mọ̀ gani tọrọ oníjà fi ọ́ tọrọ fáráyé. Ògbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù lọ́la dání wálé ayé. Bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó. Aláwùrà bí oníjó tán náà mọ̀
sáré ọmọ mo pé kórìjọ gbó bí olúgbógbó ti gbó kó gbó bí olúgbógbó ti gbó kó gbó bí àgbàkagbà kan tó fọmọ owó sódọ̀rùn ní ọjọ́ sí tí owó yọ títí tí owó dòkẹ́nẹ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe Òkìkíọlá ní sọ bẹ́ẹ̀ ń yọ òwì rárá.